الحمد لله الواحد وبوحدانيته توحد الفرد الذي بفردانيته تفرد الصمد الذي بصمدانيته تصمد والصلاة والسلام الأتمان الأكملان الجليلان الشريفان على أفضل من نطق بضاد سيدنا محمد قرة أعيننا صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. orúkọ mi ni Ishaq Muhammad Jami Al-Kissewi. Èmi ni founder As-Sunnah Academy. As-Sunnah Academy yìí academy tá dálẹ̀ fún ilé ẹ̀kọ́ Islam àti èdè Lárúbáwá ni. A dẹ̀ ń kọ́ ẹ̀kọ́ Western education ń bẹ, ẹ̀kọ́ èdè ìwé. Inú tá tún máa ṣe ń bẹ, à ń ṣe dáwà ń bẹ. Dáwà ìpèpè lọ sójú ọ̀nà Ọlọ́run Ọba àti Sunnah Muhammad sallallahu alaihi wasallam. Pẹ̀lú gbogbo àwọn asalib, amẹ́tọ̀dù tọ́lọ́run àtànábì gbà wá láyé láti fi pèpè. Bí èyí tá ṣe fẹ́ mú ṣe ti gbọ́ yìí òun ni nípa online teaching. Online teaching. Àwọn máa teaching tá máa kọ́ ẹ̀ lórí internet. Inshallah ta'ala. A máa bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ mashallah ọ̀rọ̀ àwọn ulumu shar'iyya gẹ́gẹ́ bí usul al-fiqh, mustalah al-hadith àti ulum al-Qur'an. Àwọn ulumu sharia pọ̀ jù bẹ́ẹ̀ lọ, but eléyìí tó jẹ́ online teaching a fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn tó wà ní marhala thanawi gẹ́gẹ́ bí senior secondary school kéwú. A dẹ̀ máa ṣe ní ìwé tó jẹ́ pé kódà ẹni tó bá ní basic kéwú, tó bá ní ìpìlẹ̀ kéwú, ó ṣe pàtàkì jùlọ ó yá ìjọjọ kó mọ àwọn ìmọ̀, àwọn principles bí wọ́n ṣe máa ń ṣe wá sí nípìlẹ̀. So ìdí ní ìtàkùn máa kalẹ̀ ní èdè Yorùbá qawli hadha astaghfirullah li wa lakum wa lisa'iril muslimin wastaghfiruhu innahu huwal ghafurur rahim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.